oúnjẹ wà oúnjẹ ò sí ẹ̀jẹ̀ àdùnnú màámi máa ń sọ̀rọ̀ kan sẹ́ẹ̀. kí ló máa ń sọ. Mojísọ́lá Àníkẹ́. kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ wọn. irọ́ àárọ̀ nfàyè kẹ́. wọ́n sì wà láyé mo rò pé ìyẹlẹ́ja ni. ìyẹlẹ́ja kọ́ ìyẹlẹ́ja Olúwakẹ́mi Àdùkẹ́mi ìyẹlẹ́ja. màmá tó tọ́ mi girama tó tọ́ mi ni Mojísọ́lá Àjíkẹ́. ó ga jù. wọ́n máa ń sọ kinní kan wọ́n á ní ẹni ebi ń pa kó máa rọ́jú ẹ̀mí ó yó kó má yọ̀ láyọ̀ jù. kó má yọ̀ láyọ̀ jù. nígbà yẹn tí Mojísọ́lá Àníkẹ́ sì máa ń sọ ìyá tó bí Ṣọlá Ọlátáyọ̀ tí wọ́n máa ń sọ ìgbà yẹn a máa ń ṣe ẹ̀fọ́ gbọ̀ọ̀rọ̀ ẹ̀yin ò mọ̀ ẹ̀fọ́ gbọ̀ọ̀rọ̀ àgbà òní tán lórílẹ̀. àṣẹ àgbà kan rèé ẹ̀fọ́ gbọ̀ọ̀rọ̀ ó ní Yorùbá fi máa ń sọ pé ọ̀rọ̀ òdu gbọ̀ọ̀rọ̀ bá a bẹ láàárọ̀ yóò tún rú lálẹ́ ìyẹn ẹ̀fọ́ yẹn tiẹ̀ ó stubborn débi wípé tẹ́ ẹ bá kan láàárọ̀ báyìí nígbà tí ó bá fi dalẹ́ ó tún ti yọ̀ mí tí ó bá fi di ọwọ́ alẹ́ màámi ó ti lọ oko èmi ó ti lọ iléèwé tí bá dé ìsàlẹ̀ lọ bá wọn lóko bàbá ti wá délé àwọn àti mọ́rádéhùn Ọlọ́run fàyè káwọn méjèèjì wọ́n wà á ṣe gbọ̀ọ̀rọ̀ èmi ó ti sáré lọ gbá bọ́ọ̀lù torí mi bọ́ọ̀lù àfiṣe ni àfiṣe kọ́ iṣẹ́ mi ni bọ́ọ̀lù kò lóhùn nígbà bá wá dé kò wá sí ń tẹ́ ẹ léṣe ládùúgbò tọ́wọ̀ mi lójú. Màámi tá a bá wá jí máa wá jẹ gbọ̀rọ̀ tán pẹ̀lú àmàlà tí máa wá fẹ́ màámi máa wá sọ pé ṣé o ti rí báyìí pé ẹni ebi ń pa kó má bara jẹ́ ẹni tó yó kó má yọ̀ láyọ̀ jù.